olùfẹ́ kó lè jẹ̀sà ń gbọ́ àṣírí ńlá mọ́ nìyí o ọmọ mú wá sí ti gbọ́ yín yéè lágbára ṣé wá rí àṣírí mo mú wá ohun tó yẹ kí gbogbo èèyàn olólùfẹ́ kó lè jẹ̀sà kí gbogbo èèyàn ọmọ nàìjíríà kí n mọ̀ nípa rẹ̀ ni kí àṣírí mo mú wá kò yín. ń gbọ́ ìyára mi nípa ọ̀rọ̀ Mohbad ìlérí olúwa lọ́ba tí mò ń lọ nílẹ̀ náà mọ̀ ni o ń gbọ́ fọ́nrán kan tó ti wá jáde lórí rẹ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ wà nù fọ́nrán mo mú wá kódà ṣe rí ìyẹn ti pariwo pé àdúrà máa ń pa kú ẹ̀gbọ́n rẹ̀ pé ṣe ni yèyé Mohbad ṣe ni yèyé Mohbad bò ṣe náà mi kọ́fà rẹ̀ ipò ẹ̀jẹ̀ kó sọ̀rọ̀ ń gbọ́ ṣe rí fọ́nrán mọ̀mọ́ lágbára o ẹ̀gbọ́n yèyé Mohbad gan ti wá jáde bẹ́ẹ̀ yìí ṣe ń fẹ́ kí n tó pàdúrà ni ibi ń ṣe ṣeré ìtẹ́mọ̀ṣe pẹ̀gbọ́n rẹ̀ o yìí ni Mohbad ariwo yèyé Mohbad náà ti bọnu rẹ̀ ni pé ìmọ̀mọ̀jẹ́ mọ́ pàdúrà mọ́ mi lọ́wọ́ o yìí ń bá dẹ́ gbàgbé nínú fọ́nrán tẹ́sí last yèyé Mohbad ẹnikẹ́ni tó bá mọ̀ ń pa ikú Mohbad ọmọ kódà kó jádùúrà ni ó yẹ òun gan yà abẹ́gbọ́n rẹ̀ ń gbọ́ yèyé Mohbad ti wá fi gbé tábẹ́ o ìmọ̀ pàdúrà o tí wọ́n rí òkú ọ̀rọ̀ tó wà nínú fọ́nrán Primeboy náà ti wá jáde bẹ́ẹ̀ àti Yomi Fabiyi ìwáyà gbọ́ Primeboy àti Yomi Fabiyi sọ kí wáyà gbọ́ òkú ọ̀rọ̀ tó wà níbẹ̀. Go on Primeboy, go on. So welcome please anyway tẹ́ bá mọ̀ pé ẹ lè need láti bá enter ẹ̀ sí torí èmi normal ní life mi mo máa ń bẹ̀ normal because ó máa ń stream life everybody fear ni ó máa ẹ̀rù ń bọ̀ àbóyè wa ọmọ kékeré ní ọmọ ọdún mélòó ni tẹ́ ẹ̀ mọ̀ yẹn wò ó pé kó má tẹ ọmọdé bọ̀ òun náà ẹ̀gbọ́n ẹ̀ ti kú òun gangan la nídìí báyìí sìn òun lè ní. ìyá Mohbad yẹn ti ẹ̀ pàmílẹ̀ onígbà tí promise kú anybody lè kú lẹ́yìn ìgbà yẹn can you imagine. ṣẹ́rí màmá yẹn tí ó bá ṣẹ̀wọ̀n díẹ̀ ló máa kú. ṣe rí ẹni ọ̀rọ̀ bá jámọ́ lọ́wọ́ ẹni ọ̀rọ̀ Mohbad bá jámọ́ lọ́wọ́ ayé ń gbọ́ àgbáyé àmọ̀bẹ́ ni òun kànú ìwáyà gbọ́rọ̀ kódà Primeboy wá lo ọmọ pọ́ìntì kan jáde nínú ọ̀rọ̀ kódà ìyèyé Mohbad gan ìyèyé Mohbad á sẹ́hàn lórí ọ̀rọ̀ wà lẹ̀ ó nítorí yíyan mọ̀ bí mọ̀mọ́ ni yèyé Mohbad ó nítorí òun àti Mohbad close gan nítorí gbogbo ìgbà tí òun àti Mohbad mọ̀ fi wà o bàbá Mohbad ló mọ̀ kí n gbé sára fún bàbá Mohbad o ó jìyà lórí ọmọ ni sẹ́yìn ènìyàn gbọ́ tí Mohbad kọ 10 years àná sí mọ́mí ọ̀rọ̀ kí síbẹ̀ o òun mọ̀ báyá mọ̀ yèyé nǹkan ni yèyé Mohbad ó ní torí ìmọ̀jẹ̀mẹ̀tàn kí yèyé Mohbad gan máa lọ sí ẹ̀hàn lórí ọ̀rọ̀ wà lẹ̀ ó ní sàṣàmọ̀ ni kí yèyé Mohbad gan máa lọ sẹ́wọ̀n. torí lórí ọ̀rọ̀ tèmi gan fúnra mi èmi gan ṣe tán àti wọn lọ sẹ́wọ̀n èmi ò mọ̀ yá yẹn èmi ò mọ̀ rí bóyá mọ́mí Mohbad ni mi ò because when Mohbad was with me when Mohbad was suffering when we were going together looking for money ẹ mọ̀ mi rí yá yẹn mi ò rẹ́ni tó jọ yá yẹn ìgbà tí Mohbad ní fame tán ló ṣẹ̀ṣẹ̀ introduce sí mi pé Prime mọ́mí òun lélẹ̀ anytime tí bá sọ̀rọ̀ pé mọ́mí sí ẹ̀ ń kọ́ mood ẹ̀ máa ń bàjẹ́ ni nítorí ẹ̀ ni mi ṣe ń blame popsi ẹ̀ because bàbá yẹn suffer lórí ẹ̀ níwọ̀n bá tójú mi rí mo mọ̀ pé àmánì yìí ó jìyà lórí ẹ̀ so ẹni tó dẹ̀ jìyà ó lè jọrọ̀ bọ̀ ṣe rí ìyá yẹn kò ní access sí anything nínú life bọ̀bọ̀ yẹn. Look at she came to a live show a press conference one press conference saying ó fi mí kọrin ó fi mí tajà. ó fi ẹ́ tajà báwo wọ́n ṣe ní fi ẹ́ tajà ṣọ́n fa bí amọ̀ gidi tajà ni. Terrible. 10 years àná sí mọ́mí music is real ẹ̀kọ́ tó ń ṣẹlẹ̀ nínú music gangan ló ń sọ. ó ṣì ń dùn ìyá yẹn pé ó sọ pé daddy I am sorry ó dẹ̀ sọ pé mọ́mí òun ó ń rí nígbà tó yẹ pé ó bá padà kọ́lé fún mi later èyí tó ti ṣe fún ìyá yẹn
ìyá yẹn ní oró yẹn sínú so. Bẹ́ẹ̀ni ẹ máa ṣoríire ajé ìyá yẹn ò ka Mohbad bí ọmọ kò ká bí ọmọ bóyá wà yẹn ìyá tó wá ò jẹ́ kádùúrà sọ̀rọ̀ ìyá yẹn gangan ló bà conference tẹ̀ ṣe yẹn jẹ́ ó dùn mí gan ìyá tó yẹ kẹ́ mú security wà tó máa lọ fún lójú ìyá yẹn lọ́jọ́ yẹn kò drop báyìí. àwọn àgbákò mọ̀dà. ẹ̀sìn àgbáyé ló ṣe tí ò mọ̀. mi ìrẹ́ni mi rí single tears báyìí kó drop lójú ìyá yẹn jọ yẹn ó kàn ń ké kí akọ ni ẹ̀sìn awọ́rùn. ó kàn ń pariwo ò jẹ́ ká gbádùn èmi kan fọ́sẹ̀ mi mo bá mọ̀ kékeré kan báyìí máa wáyé ni ẹ máa bá mi bẹ̀. ìyá Mohbad ò pọ̀ yẹn ọ̀rọ̀ ẹ̀ fún mi ní invite. ọ̀rọ̀ ò kì í yé ìyá Mohbad rẹ̀ ìyá sọ Yorùbá ẹ má bínú. I apologize. I'm so sorry. àjọ wàánu kínní yìí ni àjọ wàánu ẹ̀ ni. Don't worry, another conference will come very shortly. It's about to go 2 weeks, or let me say the end of this January. By February, we'll put up another conference, and then we'll still do it again, scream, and then if I am KG, then the whole police in Nigeria will just say, why are you doing the second time again? The world will say, why are you not responding to this person? Because tobacco petition, see, look at me now. Somebody said I wrote fake petition to party. It's not a petition. Somebody was going to say it was a notification. Criminal offense. And you are saying, commit crime law. Mẹ́fà bíi gan fárígá lórí ọ̀rọ̀ wà lẹ̀ nínú fọ́nrán. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni ẹ̀gbọ́n Yèyé Mohbad jáde síta. Wọ́n yí ọ̀rọ̀ wọ́n ní kankan mà gbọ́dọ̀ ṣe àdúrà o. Ìyẹn ni àbúrò Mohbad. Ǹgbọ́n ǹjẹ́ mi mú fọ́nrán òun. Ǹjẹ́ mi mú fọ́tà fi ń yàn lólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà kí n wo fọ́nrán òun. Bẹ́ẹ̀ ṣe wo fọ́nrán kí a bá mi share rẹ̀ kí a kọ́mẹ́ǹtì. In tó bá wà ní máìdì yín kéèyàn náà kọ́mẹ́ǹtì sábẹ́ fọ́nrán. Kí a kọ́mẹ́ǹtì sábẹ́ fọ́nrán. Ǹjẹ́ kí gbogbo orí aṣọwọ́pọ̀ ká mọ ibi tí ọ̀rọ̀ àyọrí sí. Kí a bá mi láìkì fọ́nrán. Kí a bá mi share rẹ̀. Ẹ ṣorí burúkú. Ẹnẹ́jì àtọwọ́ tẹ̀ fi wọ́n tó wá sí Ìkẹjà kí ló dé fi gbọ́dọ̀ pọ́pọ́lísì lọ. Àwọn ọlọ́pàá tẹ́ ń lò tẹ́ fi ṣe bálabàlá kí ló dé fún ọmọ yẹn ní protection. And then parọ́ wèrè pé àdúrà something will happen to àdúrà. Stop being fooled. That's what they don't want him to say is within their circle. Àwọn ẹgbẹ́ òní fẹ́ pa. And then rubbish you are. And then don't know what they're worrying. My son now, they say he's not the one that wrote it. Okay, if I insist he's the one, how will I hurt him? Okay, if I insist it's Adura, who do you think want to hurt him? Go and report to the police and don't come and talk at the corona at the press conference. So much we have to make this country work. If you know there is a potential danger to your son, report immediately to the police. If I am the danger, report me to the police. And let's go and say it. If me insisting that Adura is the one chatting with me will endanger his life, go and report me to the police. And if you know that me insisting, or if Adura should, that means Adura has something to say. And if you know if I should continue like this, Adura will be forced to speak the truth and his life will be endangered. Then tell us who want to endanger his life. Is it women that want to endanger his life? Is she bigger than the Constitution? Is she bigger than the law? Who are behind her? If you know you love your son, if you truly are not a terrible mother, the way Mohbad portrayed you, that is the time you have to scream out all the energy. Scream out those people that are likely to hurt your son if he speaks the truth. Not you coming after your family and saying, oh, if you maintain as if I am lying against him that his TikTok was used. As if there is no video. You know, you yourself know that the video existed. And whoever you think will endanger the son of you have the window of opportunity. Campus Bossy, look at those guiding your son. Your ex-husband said they cage his own son. And she want
At the end of the day, by the time you will know that the nonsense you're doing with social media is coming back on your own son and children, that's when you will know you are already a jeopardy. That is when you will know. But we are not going to accept this nonsense. Mohbad belongs to us. He's a Nigerian. It is our duty to stand by him. If Mohbad is in the military, am I going to turn my back on him? If Mohbad is wearing the army uniform, fighting for me, is he fighting for a single name? If Mohbad is in the war front, and I run to the Nigerian embassy, I am a Nigerian, he will say whose family. Only thing he wants to know is which you are a Nigerian, he will give me access. And that is on that mandate we are here now. That is why the president of Nigeria is traveling. Ìwà mo ó yà mí lẹ́nu bẹ́ẹ̀ ni pé Primeboy sọ pé yèyé Mohbad á sẹ́wọ̀n. Kí nìdí tí Primeboy fi yèyé Mohbad á sẹ́wọ̀n? Ìyá gbọ́ nínú ọ̀rọ̀ ọ̀bẹ. Ẹgbẹ́ yèyé Mohbad náà jáde, iye Primeboy gan yìí ń ga sẹ́wọ̀n. Ìbọn bá jáwọ́ lórí ọ̀rọ̀ àdúrà, iye ni àbúrò Mohbad. Primeboy jẹ́ kó yé wa pé àṣírí kan mọ̀ wà lọ́wọ́ àdúrà ni. Primeboy jẹ́ kó yé wa pé àṣírí kan wà lọ́wọ́ àdúrà. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni Primeboy jẹ́ kó yé wa pé àṣírí kan wà lọ́wọ́ àdúrà. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni Yomi Fabiyi jẹ́ ká mọ̀ pé àṣírí wà nú rẹ̀. Ṣé ni yèyé rẹ̀ mẹ́kọ́fà rẹ̀. Ìwọ ìyẹn tá a sìn àlápọ̀jù náà rọ̀. Ǹjẹ́ ká ṣàyẹ̀wò ìjáyàwó fọ́nrán ká wò bí ṣe lọ. Fáfà níyìn títí subscribe sórí ètò ó ní kíní kan bí aago bẹ́ẹ̀ tán léyìnbó pé ní notification bẹ́ẹ̀. Ìmọ̀wọ́ tẹ aago òun kí wọ́n notification bẹ́ẹ̀ yín sílẹ̀. Ó mọ̀ láta inú ló bó lóòrèkóòrè. Tèmi olólùfẹ́ yín Kúnlé Ìjẹ̀ṣà tí mo bá ti mú fọ́nrán wá sórí ètò. Kọ́mẹ̀ntì sábẹ́ fọ́nrán tẹ́yìn láìkì fọ́nrán. Ọwọ́ ẹ̀ ń fẹ́ kọ́mẹ̀ntì ọwọ́ òun ṣe ni a fi ṣe rere o. Èmi àṣàṣetì lọ́dún ọ̀rọ̀ mọ̀mọ́ ju bí yéé lọ. Ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà. Ìtorí rẹ̀ mọ̀ fi ká mọ̀ tó mọ́rọ̀ wá sétí gbọ̀yìn o. Bí bá tó ṣe lọ lórí ọ̀rọ̀ Mohbad àtọ̀ àmúwá sétí gbọ̀yìn níwájú wájú. Yomi Fabiyi, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé nísìnyí òun ṣe is clout because if not fídíò tí mo kọ́kọ́ ṣe láàárọ̀ yìí lẹ́yìn ẹ̀ mo fi pé ó jẹ́ kó ti kùn ẹ́ lára gbàgbà tí mo wo fídíò ẹ̀kọ́ tó ṣe tí o invite Primeboy crime boy sórí crime boy number one friends enemy ni wọ́n náà mo mọ̀ pé friends enemy ni ẹ́ because nígbà tí Mohbad tó wà láyé ìwọ gangan ọ̀tá ẹ̀ ló jẹ́ òun ṣọ̀rẹ́ ẹ̀ ṣé òun ló mú ẹ lọ ìwọ ló mú lọ síbi tẹ́tí lọ ń ṣe àpótí tó lẹ́ǹkan ni ṣé bàbá ẹ̀ ní kápẹ́ńtà ṣé tí Mohbad bá wà láyé tó bá sọ pé ìyá òun ò dá ṣó máa lè bọ́ta kọ́ láti máa bú ìyá yẹn bó ṣe ń ṣe tó bá yẹ pé wọ́n kú ẹ tí ìyá ẹ̀ kú ẹ wàá máa fẹnu ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ìyá Mohbad yẹn tó máa lọ sẹ́wọ̀n ṣó ya wèrè ni crime boy tí o bá ní ìran gidi tó ò ní igi aṣọ gidi níkọ̀ nílé ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ṣọ́ ti pé orúkọ ẹ̀sìn ó sì máa ṣàlàyé sẹ̀ ṣebí wọ́n ló bá jàgbẹ̀yìn ó máa ṣàlàyé ò lè escape ẹ̀ torí wọn ò tí ì pè ẹ́ sọ̀rọ̀ òun lọ sí ṣó Yomi Fabiyi òun sọ yí burúkú ọ̀rọ̀ òun praise bàbá òun ṣẹ́jú ẹ̀ náà ilé tó scatter ògiri tó lanúlẹ̀ ló jẹ́ kí ìwọ aláǹgbá burúkú bíi tiyín kó máa wọbẹ̀ ìwọ ọmọ ọ̀ràn kíran òun níbo sọ pé ìyá Mohbad yẹn máa ṣẹ̀wọ̀n ṣóun ló bá Mohbad jà ṣebí wọ́n ló bá jàgbẹ̀yìn ṣé wọ́n ò sí nínú sí yẹn àti Yomi Fabiyi tó ń fún ẹ ní audience ṣé ìgbà tó wá sí ṣó ẹ Yomi Fabiyi ìsọkúsọ yìí tẹ́fẹ́ jọmọ bára yín sọ nìyẹn olóhùn wá justice ẹ mú yọ báwo ló fẹ́ rí justice ibi tó yẹ kẹ́ channel power ẹ̀ sí ìgbà tó ní òun wá CCTV àròbé máa mú nǹkan gidi wá bẹ̀ ṣùgbọ́n nísìnyí òun channel gbogbo agbára ẹ̀ sórí pé wọ́n fún ẹ ní nǹkan tó ní ìtumọ̀ kan wò jẹ́ kí n sọ kíní kan fún ẹ o Yomi Fabiyi mi ò ní kó má wá justice o but in as much tó bá ń involve àdúrà you are my enemy èmi àti ẹ ọ̀tá ni wá because tó bá yẹ pé ìwọ gan ojú èèyàn gidi ìjọba ò ní ilé ẹ̀ ṣe rí Yomi Fabiyi mo fẹ́ mọ̀ ni o báwo ni ilé tí ẹ ṣe rí
irú ọkùnrin wo ni ẹ́ irú ọkùnrin wo ni ẹ́ Yomi Fabiyi báwo nílé ẹ̀ṣẹ̀ àbágbọ́ sórí ẹ̀ ni ìwọ lẹ́nu ògbó èèyàn kan ìwọ lẹ́nu ògbó èèyàn kan tó bá wá justice ẹ̀ mo ti sọ fún ẹ tó bá ní ta ló nàyàn ta lọ́jọ́ jà crime boy ó wà náà tó bá jà tó bá dẹ̀ ti evidence pé Wùnmí náà ó bá jà lọ gbé Wùnmí kẹjọ máa drag ara yín nǹkan tó nídìí nìyẹn ọ ní pé kéèyàn mú evidence wá o evidence gbà lọ́wọ́ èèyàn ẹni tó fún ẹ evidence àbí bóyá òun ló fún ẹ evidence o bóyá ọmọ èèyàn kọ́ ló fún ẹ evidence ò fẹ́ mọ̀. Fabiyi mo fẹ́ bí ẹ pé sí kí àkíyèsí kan conference tó ṣe yẹn mi ní kò dáa o because justice for Mohbad ló ń ṣe bó wáyé tó ṣe kàn fẹ́ ní ìlàdúrà nígbà kan I could remember vividly that when this justice for Mohbad tó ṣe hot nígbà yẹn náà nìwọ náà after then ó sọ̀rọ̀ ó wá kúrò sá náà wọn kò fẹ́ pa ẹ́ wọ́n fẹ́ pa ẹ́ ò dẹ̀ sá lọ ṣáwọn tó fẹ́ pa ẹ́ tó sọ nígbà yẹn ṣé o mọ̀ pé wọn ò tí ì dẹ̀yìn ni wá rí little evidence kan àbí kinní kan ó gbé jáde oníkádùrà wá sọ̀rọ̀ jọ ààbò wo ló provide fún rẹ àbí ọmọ tó gbé pé kó wá sọ̀rọ̀ yìí àbí tó bá yẹ pé justice for Mohbad yìí is just a simple thing why that be justice ṣebí ìwọ náà ní wọ́n fẹ́ pa ẹ́ kí ló tó lo iníṣẹ́ rẹ pé àwọn tó ń yí ẹ yẹn wọ́n lè lé ọmọ yẹn àwọn èèyàn kò sọ pé àdúrà sọ̀rọ̀ àdúrà ṣe nǹkan àdúrà ṣé ìgbàdúrà kọ́mọ kan kú kẹtù kọ́mọ kejì kan tún lè pa àbádúrà tó ń rí yẹn ó jọ èèyàn tínú ẹ̀ dùn sí nǹkan tó ń ṣe yẹn ó jọ èèyàn tínú ẹ̀ dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ṣé bí wọn náà bímọ tiẹ̀ fàdúrà lẹ̀ o ti rí evidence de ló fọwọn aláṣẹ àbáwọn ọlọ́pàá jẹ́ kó máa ṣiṣẹ́ lórí ẹ̀ why are you inviting Adura to speak o dey expect kó wá sọ̀rọ̀ kó sọ pé kí ni ẹ̀gbọ́n mi àti Wùnmí lọ jàjà yẹn ṣó possible wọn náà ro now rorí ẹ̀ kó ro is it possible Karimo jáde láìpẹ́ yìí ó ní Àdúrà fẹ́ commit suicide Àdúrà fẹ́ ṣe kinní kan bó ṣe sọ nígbà tí Mohbad nìyẹn eventually ikú ẹ̀ la gbọ́ nǹkan kò gbọ́dọ̀ ṣàdúrà o nǹkan kò gbọ́dọ̀ ṣàdúrà o fàdúrà lẹ̀ kí ló dé èèyàn lọ́mọkùnrin méjì ẹ̀ rẹ̀ fẹ́ pa á ṣé Nàìjíríà tí ò sófin bẹ́ẹ̀ yìí tó yàn kú ó kọ̀ kú lásán o ọdún tá ti ń pariwo justice for Mohbad ṣé wọ́n ń gbé wá mí ní kó má ṣe o tó bá lè ṣe débi tó ẹ pa ayé máa sọ pé yes orí èsì ìdánwò ẹ ìwọ náà ló máa gba iyì ẹ fi àdúrà out of it kò ń ṣọmọ tó ní ẹ̀mí wàhálà tó ń fún yẹn ṣó lè pààyàn ni ló bá Wùnmí ṣebí Wùnmí ló sọ pé orí ọ̀nà ń jà pẹ̀lú ọkọ ọ̀n bá jà ni pé kó pe conference fún fàdúrà lẹ̀ bó ṣe ń drag ẹ̀ yẹn ó mọ̀ pé àwọn olómìnà máa drag ẹ̀ ni ìbàtọ̀ tó bá tẹ̀ ní nǹkan tó fẹ́ sọ is that the right place? Please leave Adura alone.